iwaju sami ti ta wa olohun lo de wa la ni se bohun lohun to so lohun lo wa lesa ebe wa oni tu o. All right, eyan mi eje ka lo sodo doctor mutiu taiwo olatigboye president ti yani ejire o wiri wiri loju orogun o eji woro loju mama e taiwo ti ko san baba mi toju ku dede wo yi oju ti e fe wo mi oju lo ni fo iti te fe mu gbo mi eti lo ni ti im na ni omo yin aburo yin ni fe yin to so lati bi e aisan o kere o tobi olodum fi se ni ko kan wa o to laisan o to larun mejeje omo ya kan na ni olodum fi aisan kan wa tomo tomo taya taya tebi tebi tara tara gbogbo awon ti won wa n ku aisan ki olodum ki o wa wo ojo ni ki o wa ba wa fun lo ni alaafia to peye nitori pe eni to ba kan lo mo olodum ni fi nkan buruku ko fi kan wa tomo tomo taya taya tebi tebi tara tara eni ti nu nu lasan ba mu tabi fi fun nikan o ni o mo bi ile aye se je aisan wa kere o tobi olodum mo fi kan wa lekan si o to ni aisan o to ni arun arun o narogun arun le arun ona arun gbogbo aisan arun o tobi o kere bo se le wu kan mo pin kaakiri agbaye bo se le wu ki owo re ko mo po olodum mo fi kan mi mo fi kan omo mi olodum mo fi kan iya mi mo fi kan ogun to ni anfani to wo mi ni oni e wa ri ni oni topic nkan ti mo wa fun wa ni lo na ni diabetes ibosan diabetes ito suga e ri ito suga ko digba ta ba ni diabetes ka to mo lo ko digba ta ba ni diabetes ki a to mo lo olodum ni je ka ni diabetes o amo ko digba ti nkan ba kanyan kanyan to mo lo eni ti o ni diabetes na le ma lo ko ma fi reduce sugar level to wa ni ara e beeni eleyi prevention ni who is better than cure prevention ni prevention si nkan te fe na fun prevention diabetes si koda boya lo na wa o na wa o na wa to 1500 amo ti nkan iba mu ni olorun ni da wa na mu olorun ni fi aisan ro olorun ni fi kan wa tomo tomo taya taya e ri aisan e ri arun ko si aisan na ko si arun na tolorun da sile aye ayafi ta ba mo iwose e lokun nitori pe bi olorun se da nkan kankan be lo fi iwosan iwosan won tele won lo fi iwosan won tele won nkan ti olorun nkan tolorun ba wa da ti o ba ti ni iwosan a je pe a mo ni o ko de si nkan ti agbara olorun ti ko ka ayafi ta ba paro fun wa lokun e wa ri eleyi ni fun awon to ba ni diabetes atawon ti won ba ni a le ma lo ki nkan ta ma wa kisan kan to po e je ka wo eso abire o le je tutu o le je gbigbe be gbigbe lo daju to le lo ma dun gun e je ka gun ko kuna ko di powder to ba ti wa kuna osan wewe lo to abire a ma soro gun abire eni ti o ba lokan o le ma le gun abire nitori pe to ba fa si mo gan kikoro e lasan wa si mo fa a mo gun re ninu mu e e wa je ka gun abire kukuna ka wa wa osan wewe to je ojuda ato se idan ti da omi si o e ta fufura wa o le je bi ike kan ta fufura wa e wa je ka da abire yi to ba je pe size iru ke yi ni a ri size iru ke yi ti o je 50 cl omi osan wewe ta ri abere ti a ma lo ta ma da sinu e ko je boya bi sibi meji si meta ka da si e je ka gbe kale fun bi 3 hours after 3 hours e je ka ma mu die die e je ka ma mu die die pela si olorun a na ma ri nkan ti a ma ma to danu ninu ara eleyi ni prevention of stroke tabi awon to ba ti ni stroke ti won le lo aisan o kere lekan si olorun fi kan emi ati yin e wa ri emi na ni omo yin aburo yin olulufe yin ti o lati gbeta yimo si wi je to ba to digba mi lati mo mu oro bi to to yato si eleyi wa o damo.